rẹ̀ jẹ́ ká fi ẹlẹ̀ tó wò bá kí ẹ̀ wọ́ọ̀kì. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báwo? Ọmọ orílẹ̀-èdè wo ni? Ọmọ ilẹ̀ ni mí. Ọmọ ilẹ̀ ni lápapọ̀. Ọmọ Delta ni mí. Delta. I see. Sapele water. Kí ni kí fi ṣe? Mo fún yín. Ẹ ṣé. Ẹ ṣé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wọ́n ìfẹ́ máa rí sa? Of course no. Ẹ lè máa rí òní máa rí láìpẹ́ èyí lọ́kọ̀. Kí ló dé náà? Ó lè àti ní mọ́tí mẹ́rin pọ̀ mọ́ mi. Kí ló dé? Sọ́ọ̀bì lè mú mi. Ó fẹ́ para ẹni. Ó lè ń di. Mi ì tí ì mú kankan náà.